السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. eléyìí ni díẹ̀ nínú wáàsí tí Professor Said Timayin tí wọ́n fi ṣe wáàsí fún wa ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ wa lónìí. Ó lọ báyìí wípé àti wípé a kò rán ìwọ Muhammad sallallahu alayhi wa sallam bí kìí ṣe láti jẹ́ àánú fún gbogbo ọmọnìyàn. Ayé lóde tòní jẹ́ èyí tí ó kún fún èdè àìyedè, fàákájà, dánmi sí omi òtó, pákáleke, àìṣẹ̀tọ́, àìbára ẹni jọ, àìbára ẹni rẹ́, àti àdánwò ọlọ́kan òjọ̀kan. Àwọn àṣeyẹ àti àlùyọ tí ìmọ̀ sáyẹ́ǹsì ti ní ni wọ́n ti lò láti tẹ orí àwọn ẹni níbà, àwọn ẹni tí ọwọ́ wọn ò wulẹ̀ torí láwùjọ, nígbàtí àwọn àpérò àti àsọyé ọlọ́gbọ́n ayé gbogbo kò mú ojútùú bá gbòǹgbò wàhálà ohun hílàhílo lórí ilẹ̀ alààyè. Ó ti wá ń fi ojú hàn ju ti àtẹ̀yìnwá lọ wípé ohun tí àgbáńlá ayé lílò lónìí ni ojútùú tó yágbóyá jù láti inú òye tó gbọngbọ́n ti olùdá ayé ohun ọ̀run. Láti rí èyí, àyàfi kí a kọjú sí ìgbésí ayé àwọn ẹni náà tí Ọlọ́run bá lékè ọlá tó rán sí òde ayé. Tẹnukọ́ tètè bọ̀ lè kọ́ wípé òjíṣẹ́ kan tí ìgbésí ayé rẹ̀ yágbóyájú jùlọ láàrin wọn tí a ti lè rí irú ọ̀nà àbáyọ tí à ń wá sí gbogbo ohun tó polúkúrú mọ́sù ní òde ayé lónìí ó ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àbájọ tí Allah ọba gbogbo àgbáńlá ayé fi ìkéde sóde nínú alukurani orí 21 ẹsẹ̀ 18 wípé àti wípé a kò rán ìwọ Muhammad sallallahu alayhi wa sallam bí kìí ṣe láti jẹ́ àánú fún gbogbo ọmọ ènìyàn. Kí ni wá ń jẹ́ àánú? Àánú ni ojú rere tí a fi hàn sí ẹni tí ó wà nínú ìṣòro, pàápàá nígbà tí kò di kànpá fún ènìyàn láti ṣe irúfẹ́ ojú rere náà. Gbólóhùn rahma ní èdè Lárúbáwá ni ó dúró fún àánú tí ó súyọ látinú ọ̀rọ̀ ṣe rọ́hìmà tó ń tọ́ka sí ọkàn gbígbòòrò, àánú, ọkàn tútù, oore ṣíṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ògbóǹtarìgì òǹpẹ̀dẹ kan Ibn Faris ó ṣàlàyé nínú ìwé rẹ̀ Mu'jam Maqayis al-Lugha wípé gbólóhùn rọ, ha àti mim ní ṣe pẹ̀lú àwọn nǹkan bíi àánú, ojúrere, ìwà pẹ̀lẹ́kùtù, ìgbòòrò ọkàn, ìfi dáradára lọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípa bẹ́ẹ̀, bí Allah ti pe òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ní àánú fún gbogbo àgbáńlá ayé, yóò túmọ̀ sí ẹnìkan tó ní gbogbo ìwà pẹ̀lẹ́kùtù tó pé pérépéré sínú ìṣẹ̀mí kan dondo tí a wá rán gẹ́gẹ́ bí àánú fún oríṣiríṣi àgbáńlá ayé, bí àgbáńlá ayé ti ènìyàn, ti ẹranko, ti ewébẹ̀ àti gbogbo àgbáńlá ayé eléyìí tí a fojú rí àti èyí tí a kò fojú rí. Ẹ jẹ́ kí a wá fi àpẹẹrẹ àánú tó jẹ jáde láti inú ìgbésí ayé wọn ṣàlàyé kókó ọ̀rọ̀ eléyìí tí à ń bá bọ̀ yìí. Àpẹẹrẹ àánú nínú ìṣẹ̀dá wọn alára. Allah tí ọlá rẹ̀ ga jùlọ rọ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam lọ́rọ̀ ìwà pẹ̀lẹ́kùtù tó lékenkà. Ọ̀rẹ́ jẹ́rìí sí, kódà ọ̀tá náà jẹ́rìí sí. Ẹgbẹ̀fúlẹ̀ alágbẹ̀dẹ ọ̀rọ̀ ti ṣàgbìyànjú láti rọ ewì tí ń ṣe àfihàn àwọn ẹwà wọ̀nyí. Hassan bin Sabit radiyallahu anhu sọ nínú gbólóhùn ewì wọn wípé àti ẹni tó tayọ tìrẹ nínú ìwà ojú tèmi kò tí ì rí, àti ènìyàn tó pé pérépéré jù yín lọ obìnrin kankan kò tí ì bí. Adára tẹ́ ẹ̀dá nìyín àfi bí wípé a fi ẹwà ìwà yín mọ yín lénìyàn ni. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn kàǹkàǹkàǹkà tí ó ti rí kọjá lọ nínú ìtàn Islam ni wọ́n ti kọ oríṣiríṣi ewì ohun ọ̀rọ̀ nípa olólùfẹ́ wọn yìí, yálà lédè Lárúbáwá, Persia, Kurdish, Turkish, Urdu, Swahili, Hausa, Kanuri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ kò sí ọ̀rọ̀ yìí tó létí Hazrat Mirza Ghulam Ahmad alayhi salam bá nípa ti ìpọ̀ṣẹ̀ṣẹ̀ ìfẹ́. Nínú ọ̀rọ̀ Hazrat Mirza Ghulam Ahmad alayhi salatu wasalam kan, wọ́n sọ báyìí wípé lẹ́yìn ìfẹ́ Ọlọ́run ọba àlékiọlá nínú ọkàn mi, mò ń hún rírà nípa ìfẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá jẹ́ nípa ìfẹ́ aláìlópin sí òjíṣẹ́ ńlá ni wọ́n fi ń pè mí ní kèfèrí, nígbà náà kèfèrí ni mí, torí pé mo fi Ọlọ́run ṣẹ̀rí, mo ti ṣubú sínú agbami ìfẹ́ ẹwà Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àfihàn wípé wọ́n jẹ́ àánú fún gbogbo mùtúmùwà ní àpẹẹrẹ àánú sí àwọn tí wọ́n jọ lògbà. Nínú ẹgbàá wá àdísì kan tí Hazrat Abu Hurairah radiyallahu anhu tí wọ́n gbà wá ní ọjọ́ kan
arákùnrin kan wá sọ́dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó sì tọrọ wípé kí wọ́n gégùn lórí àwọn aláìgbàgbọ́ tí wọ́n ti ń gbé ogun tì wọ́n, tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam sì fèsì wípé akùnrin mi gẹ́gẹ́ bí ẹni tí ń gbé ní ré, aràn mi gẹ́gẹ́ bí àánú ni. Nípa bí wọ́n ti fi àánú hàn sí àwọn ọmọ kéékèèké, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam a máa fi àánú hàn sí gbogbo àwọn ọmọ kékeré, wọ́n sì máa tọ́jú wọn bí ọmọ tiwọn alára ni. Wọ́n máa fẹnu kò wọ́n láti fi ìfẹ́ hàn sí wọn, wọ́n á dì mọ́ wọn, wọ́n sì máa bá wọn ṣeré lọ́pọ̀lọpọ̀. Lárúbáwá kan rí wọn ní ọjọ́ kan tí wọ́n ń fi ẹnu kò Hazrat Hassan bin Ali radiyallahu anhu tí ó jẹ́ ọmọ wọn. Èyí sì yà á lẹ́nu lọ́pọ̀lọpọ̀ tó sì mú kí ó sọ wípé ẹ̀ ń fi ẹnu kò àwọn ọmọ yín lẹ́nu, àwa kì í ṣerú èyí o. Tí wọ́n sì fi èsì fún wípé tí ó bá wá rí bẹ́ẹ̀, kí ni ohun tí mo lè ṣe fún yín tí Ọlọ́run bá ti mú àánú kúrò nínú ìgbà àyà yín. Nípa àánú tí wọ́n fi hàn sí àwọn obìnrin, ìkẹ́ àti àánú tí wọ́n fi hàn sí àwọn obìnrin ó légbá kan ju ọ̀rin lọ. Wọ́n sì máa ṣe wáàsí rẹ̀ ní gbogbo ìgbà, ìyẹn ni ìtọ́jú ọmọ obìnrin àti ìtọ́jú ìyàwó ẹni. Wọ́n sọ nínú àwọn ọ̀rọ̀ wọn wípé ẹni tó bá ní àwọn ọmọ obìnrin tí ó sì tọ́jú wọn dáradára, tó kọ́ wọn ní ẹ̀kọ́ àtàtà, yóò rí ìdáàbòbò gbà kúrò nínú ìjìyà Ọlọ́run ọba àlekèọlá. Lásìkò tí wọ́n jáwé olúborí wọ ìlú Mẹ́kà, wọ́n kéde ní ìta gbangba wípé ọjọ́ àánú ni ọjọ́ òní. Wọ́n sì fi àánú hàn sí gbogbo àwọn apanilẹ́kúnjayé ẹ̀dá ìlú Mẹ́kà. Ìgbésí ayé wọn àánú, ìrìnkìrìndò wọn àánú, ẹ̀kọ́ wọn àánú, iṣẹ́ wọn àánú, ìṣe wọn àánú, ìdájọ́ wọn àánú. Kódà lásìkò tó yẹ kí ìgbẹ̀san dùn jọjọ, wọ́n yan àánú láàyò lí ìnànà sí bí Ọlọ́run ọba àlekèọlá ti ṣe àpèjúwe wọn gan nínú Suratu Tauba ẹsẹ̀ ìkejì-dín-ní-àádóje ni. Tá bá wá gbàgbé ìrìn àjò wọn sí ìlú Taif, wọ́n lọ ṣe ìwàásù Islam ni, ṣùgbọ́n òkò ni wọ́n fi sìn wọ́n jáde kúrò ní ìlú náà. Nígbà tí wọ́n dé àyè kan, wọ́n ṣe àdúrà sí Ọlọ́run ọba níbà ààfin ọ̀run tí ó wà ní ìṣàkóso àwọn òkè ìlú Taif. Ó bá yọ sí wọn tí ó sì béèrè lọ́wọ́ wọn wípé tí ó bá fẹ́, mo lè pa àwọn ènìyàn yín run sábẹ́ àwọn òkè wọ̀nyí. Ìdáhùn wọn lásìkò náà sì fi hàn wípé wọ́n jẹ́ àánú fún gbogbo ọmọnìyàn. Ìdáhùn wọn ni pé mi ò fẹ́ ìparun fún wọn. Bí àwọn kò bá gbàgbọ́, ó súnmọ́ kí á rí nínú àwọn àrọ́mọdọ́mọ wọn tí wọn yóò máa jọ́sìn fún Allah nìkan láláì bá wa orogún. Ní ìkádìí ìwàásù mi, àánú kún inú ìṣẹ̀mí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam fọ́fọ́ tó bẹ̀ tí ọ̀pọ̀ nínú àwọn aṣáwájú orílẹ̀-èdè fi kéde wípé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam nìkan dondo ní ẹ̀kọ́ wọn lè mú kí àlàáfíà sun àgbáńlá ayé bọ̀. Gbogbo ẹni tó bá mọ díẹ̀ nípa ìtàn kò ní súré gbàgbé ìkéde pàtàkì kan tí ọ̀gbẹ́ni George Bernard Shaw ṣe nígbà kan rí wípé mo gbé ẹ̀sìn Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ torí pé ó kún fọ́fọ́ fún ẹ̀kọ́ tí múṣemúṣe rẹ̀ dá múṣemúṣe ni. Ó nìkan ní ẹ̀sìn tó lè múlẹ̀ títí ayérayé. Mo ti ṣe ìwádìí síwá sẹ́yìn nípa ìgbésí ayé arákùnrin yìí. Lérò tèmi, olùgbàlà ayé la bá máa pè Muhammad sallallahu alayhi wa sallam. Tí ẹ̀sìn kan bá lè ṣe ìṣàkóso England bó ti yẹ, England ti ẹ̀ nìkan kọ́, gbogbo Europe ni Islam nìkan ni ẹ̀sìn náà. Mo gbàgbọ́ wípé Muhammad sallallahu alayhi wa sallam tó bá jẹ́ pé ó wà láyé lónìí, tó bá jẹ́ adarí ayé lásìkò yìí, ilé ayé kò bá kún fún àánú, ayọ̀ àti ìdùnnú. Mo sì ti sọ àsọtẹ́lẹ̀ nípa Islam wípé òun ní ẹ̀sìn tí yóò padà kálé kákó ní apálẹ̀ Europe àti ní gbogbo àgbáńlá ayé. Kí Ọlọ́run bá àlekèọlá kó jọ̀ọ́ kó bá rọ ọ̀pọ̀lọpọ̀ òjò ìbùkún lórí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allah.